bàbá ṣùgbọ́n a rò bí pé bóyá àwọn babaláwo ló máa ń dá ifá. ẹ ṣe rí oníṣègùn bí oníkálukú bá ṣe tọ́ ni oníṣègùn ń dá ifá o bẹ̀tì tó ń ṣe ìṣègùn pẹ̀lú ẹ̀ so ó mú mára ni bẹ̀tì ẹlòmíín wà tó yẹ pé bí èèyàn bá ṣe tọ́ bẹ́ẹ̀ ló ṣe máa bá ẹlòmíín wà tó yẹ pé oníṣègùn mi gan ó mọ̀ fájú ẹni tó gbé fálérí gan tó yẹ pé òun gan ló specialize lé lórí bẹ̀tì tó yẹ wípé ẹni tó ń ṣe ìṣègùn gan tó tún mọ̀ fájú gan so kì í ṣe bí èèyàn bá ṣe rìn sí ní ọ̀nà ìlànà tiẹ̀ ló ṣe máa tọ́. kí lẹ̀yin máa fi ń dá ifá yín bàbá. ifá mi lélẹ̀ báyìí so òun lélẹ̀ báyìí tí mò ń dá fún yàn ẹ̀ẹ́jọ lélẹ̀ báyìí tí mò ń dá fún yàn so tí n bá ti dá fà yẹn nǹkan tí fà yẹn bá ti gbé jáde bó ṣe ṣíjú sí báyìí ìjì ó gbé ni. ẹ ṣeun bàbá kí ló ń porúkọ nǹkan tẹ́ fi ń dá ifá yín yìí. ifá yìí inú òkun ló ti jáde ifá olókun asọ̀rọ̀dáyọ̀ ni ṣẹ́gbọ́n mi sìn inú òkun ni ifá póríṣiríṣi ifá kan wọ́n pè ní ìkín ifá yẹn wọ́n máa ń lù ní ifá kan wọ́n pè ní ọ̀pẹ̀lẹ̀ ifá kan wọ́n pè ní ẹ̀rìndínlógún yẹn obìnrin ni ló ń lò nígbà ìwáṣẹ̀ Ọ̀rúnmìlà nígbà tó ń jáde tó ń ṣàwo lọ òun ló ṣe fún ìyàwó ẹ̀ wípé kó máa tẹ́ àlejò bá wà wálé o kó máa dàdé bẹ̀tì láyé gbóró tá a wà báyìí torí fà yẹ ó tètè máa ń yá dídájú pé kéèyàn gbé ke sílẹ̀ àbí kó ṣàn pẹ̀lẹ́ mọ́lẹ̀ so òun ní ọ̀pọ̀lọpọ̀ rìn dá láyé tá a wà báyìí sìn ayé àtijọ́ náà wọ́n dá obì tó jẹ́ pé obì olójú mẹ́rin wọ́n á dá tí èèyàn bá ṣe mọ̀ sí là á ṣe tọ́ so ilé tí mò ń dá ní ẹ̀ẹ́jọ ni mò ń dá. ẹ sì máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ń dá fún wa bàbá ẹ ṣeun bàbá ìlànà owó gangan lè máa fi ń tọ́jú èèyàn. ìlànà tí mo fi ń tọ́jú èèyàn ni pé téèyàn bá dọ̀dọ̀ mi tó bá yẹ pé fáwọn fẹ́ fi wádìí ẹ̀ màá ní kó sọ̀rọ̀ sówó kó fi kan ẹlẹ́dàá ẹ̀ màá ní kó máa sọ síta o nǹkan tí Ifá bá ti gbé jáde òun ni màá fi bá sọ̀rọ̀ tí n bá dẹ̀ ti fi bá sọ̀rọ̀ ọ̀nà báyìí lá máa tọ̀ o ọ̀nà báyìí lá máa tọ̀ o so tá a bá dẹ̀ ti tọ̀ tá a ṣe nǹkan tá a bá fẹ́ ṣe bóyá oògùn la máa ṣe o bóyá ètùtù la dẹ̀ máa ṣe o ilé tó Ifá ìbá ti gbé jáde òun la máa lò fún. kí wàá ní ìyàtọ̀ tó wà láàrin kán ṣe ètùtù àbí kéèyàn ṣe oògùn. ṣe rí ètùtù ní pé ètùtù yẹ tó bá jẹ́ wípé ètùtù ní Ifá yẹ mú tó bá lọ ń ṣoògùn sí wọn ní jẹ́ kó ṣiṣẹ́ so ètùtù yẹ ó ní àwọn kan tó jẹ́ pé àwọn ìyá wa tó yẹ pé àtù àgẹ̀ tó yẹ pé tá a bá ti ṣe ètùtù yẹ báyìí náà ó lè jẹ́ pé omi lásán la máa bù fún tó jẹ́ wípé àní kó fi wẹ̀ tẹ́gbọ́n mi sìn tí Ifá yà ní ẹ̀bùnmi fún kó fi wẹ̀ àwọn lè ní ká gbómi sí ìrìn mọ́jú kó fi wẹ̀ ara ẹ̀ dẹ̀ máa yá bẹ́ẹ̀ tí àbáwádìí ẹ̀ tó yẹ pé oògùn la ń ṣe sí ó lè má ṣiṣẹ́ ṣẹ́gbọ́n mi sìn òun náà ṣe ní ká tọ́ bó ṣe yẹ kán tọ́ bó ṣe rí nìyẹn o. bàbá ǹjẹ́ àbí ó láwọn tó máa ń sọ̀rọ̀ sí yín létí ni tẹ́ bá ti ń béèrè ìbéèrè lọ́wọ́ Ifá yín. kò sí nǹkan tó sọ̀rọ̀ sí mi létí nǹkan tẹ́ni ẹ̀ bá dé tí tó bá ti dé báyìí màá ní mówó lápò ẹ o fi dàníyàn sí kó dẹ̀ sorúkọ ẹ àtorúkọ ìyá ẹ torí ìyá ẹ ní òun ló dẹ̀ jẹjọ yàn lójú so òun ní àkọsẹ̀jáyé ẹ̀ so àwa wádìí sí tá bá ti wádìí sí nǹkan tí Ifá bá ti gbé jáde kì í ṣe pé bóyá à ń sọ̀rọ̀ sí mi létí rárá. ẹ ṣeun bàbá ẹ ní ọdún 6 lẹ fi kọ́ iṣẹ́ ìṣègùn. bẹ́ẹ̀ ni lọ́dọ̀ bàbá ẹ báyìí ó ti kú sọ́run ṣẹgbọ́n mi sìn mo bá ń lé ọpọ́n Ifá tó wà níwájú mi báyìí ìran kẹta ni ìran bàbá mi kẹta ló lọ ọpọ́n Ifá yìí so ẹ wo báyìí ẹ ṣáà rí mọ̀ pé ó ti pẹ́ tẹ bá ń wo báyìí ẹ rí mọ̀ pé ó ti pẹ́ ìgbà tó dàbí pé ó fẹ́ máa bù mo wá ń fi kinní mo fi lẹ̀ torí ó ti pẹ́ nílé tá a ti ń lò ó so ìgbà tí mo jogún bá ń lé mo ṣẹ̀ wá tún rìnrìn àjò mo tún wá ní bàbá kan náà bàbá mi yẹ ọmọ irun òkè mo tún lọ kọ́ṣẹ́ ńbẹ̀ lọ́dọ̀ ẹ̀ mo tún káàkiri so òun ni pé bí ọ̀rọ̀ ìwélé oògùn tí èèyàn bá fẹ́ gbọ́n bíi pé èèyàn kàwé ni torí oògùn lọ kò lópin tí wọ́n bá sọ pé èèyàn alóhùn ti rí kan ó jòkó sọ̀nà kan kò lè gbọ́n ṣẹgbọ́n mi sìn nígbà tí mo lọ iṣẹ́ kan ní Èkó mo bá èèyàn kan pàdé ńbẹ̀
mo rí oògùn 5 tó fún mi bẹ́ẹ̀ tó yẹ pé tèmi náà fún tá a jọ fúnra wa òun náà pè ní àtẹnudẹ́nu lẹ́sìn tún fi bẹ́ẹ̀ kẹrí oògùn yìí oògùn lọ títí ni tí ò lópin ṣẹgbọ́n mi sìn ọkàn gbogbo wa balẹ̀. bàbá báwo lẹ ṣe wá mọ̀ nípa ifá dídá pẹ̀lú olókùn tẹ́lẹ̀ ń dà yìí. kẹrí èmi náà lọ́kọ ni ṣẹgbọ́n mi sìn ṣẹ́rí ifá tá à ń dà yìí kò sẹ́dá alààyè tó lè sọ pé òun mọ̀ tán nílé ayé tá a wà yìí torí ifá gùn ọ̀nà tó bá mọ̀ kì sí ibi tí o bá ti dá ifá bóyá ọdẹ ìjọgbe ní báyìí o ọ̀nà tó bá mọ̀ kì sí ló wà kì sí ẹlòmíín tún lè dá báyìí kó tún kì sí ọ̀nà mi ifá gùn lọ títí ni ifá láti èjì ògbèdé ẹ̀ka ló bímọ odù mẹ́rìndínlógún yẹn ló mọ tó bí ṣẹgbọ́n mi sìn so ifá yẹn tó bá ti gbé kalẹ̀ báyìí tó bá ti lé tó tẹ̀lé wàá kí lé lọ́tún wàá kí lósì so àwa ṣàlàyé pé nǹkan báyìí ni odù tó jáde o nǹkan báyìí ló máa ṣe so bó oníkálukú ṣe kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. bàbá téèyàn bá wá bá yín tẹ wá kí ifá débi tẹ́ ẹ mọ̀ dé bóyá ibi tẹ́ ẹ mọ̀ dé yẹn bóyá kò ń ṣòun ló máa tán ìṣòro ẹ nìyẹn báwo ni ó ṣe máa jẹ́. nípa àká tó ìbéèrè tẹ́ béèrè pé téèyàn bá dá ifá fún yàn tí ifá ẹ̀ tó bá jẹ́ pé bóyá ó gùn lọ títí wípé bóyá èèyàn mọ ibi tí ó máa ń dì sí ṣe rí òun mi sọ wípé ẹnìkan ò gbọ́n tán nílé ayé tá a wà yìí tẹ́nìkan bá sọ pé àlòun gbọ́n tán ni irọ́ ló ń pa ṣẹgbọ́n mi sìn àwọn kan wà tó yẹ pé tán bá dáfá fún yàn tí ifá ẹ̀ tó bá ti mú nǹkan jáde tán bá ti kì fún ẹni yẹ odù tó bá mú jáde tán bá kì fún tán bá ní nǹkan báyìí ló kó ṣe ó lè kó gbà bẹ́ẹ̀ wípé nǹkan tí odù kò gbé jáde nìyẹn ifá yìí parọ́ kò sí ifá tó ń parọ́ àwọn ọmọ èèyàn ló ń parọ́ ṣẹgbọ́n mi sìn ifá tí wọ́n bá dá sílẹ̀ ló máa mú odù tó nǹkan tí ẹ máa sọ fẹ́ nìyẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ so téèyàn bá dáfá débì kan torí bí èèyàn ṣe mọ fá ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíín wà báyìí tó yẹ pé ó lè jẹ́ odù 3 ló mọ̀ nínú fá ibẹ̀ lẹ́lòmíín ti mọ odù bíi 10 so bí oníkálukú bá ṣe rìnrìn àjò ẹ̀ sí ni bó ṣe mọ̀ ọ́n sí bẹ́ẹ̀ la ṣe kì sí.